àṣẹ tẹ̀lé. Àṣẹ fún pollution. Ogan. Bẹ́ẹ̀ni. Ogan. Ogan. Àṣírí. Bẹ́ẹ̀ni. Ṣí ìwé náà. Ok. Ìwé sliding to DM. Bẹ́ẹ̀ni. Orí báńkì. Ok. Ẹsẹ̀ adé sùn àkílò. Wọ́n sùn wọ́bí. Ogan. Àwọn agbára kan wà. Ogan. Wọ́n pẹ̀lú agbára sliding ta. Iwọ fẹ́ slide. Ogan. Iwọ fẹ́ slide. Ogan. Wọ́n wọnú DM tẹ o down. Ogan. Ṣé o ti rí sí? Ogan. Start replying DM. Ogan. Start replying DM. Ní DM lénu. Leave the single group. Ogan. Start replying DM. Àṣírí wọ́n. Báwo mi sà? Ta ló máa slide wọnú DM ẹ tí wàá fi rógò lò. Ogan. Bóyá ọ̀run fún ní boot tó máa slide. Ogan. Ogan. Ogan.